Hallelujah. Gbọ́ ọ̀rọ̀ Olúwa ìwọ tó rí mi wò lónìí. Ìwé Àìsáyà chapter 49 verse 24, 25 and 26. Olúwa wí pé a gba òǹdè lọ́wọ́ àwọn alágbára. Àwọn aninilára rẹ̀ l'Olúwa yóò sì ní lára. Torí náà mo wí gẹ́gẹ́ bí ẹni tí a pè tí a rán níṣẹ́ lónìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹni fara ni ọ́, ọ̀run kó fara ni wọ́n pa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Subscribe to our YouTube channel, Ọlọ́run 1930 TV, for more prayer. God bless you.